Gbàgede Ìmọ̀ TV níbi wọ́n ti ń dábìí ẹ̀dùn tí wọ́n ń rọ̀ bí òwò. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́ láti ń dábìí ẹ̀dùn tá ń rọ̀ bí òwò. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́. tó ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, èyí tí ó gbọ́ ń ṣe ra ẹni ẹ̀rù ojú ayé o, ẹ̀rù ayé tó bá ní. Bíbélì sọ pé ẹni tó bá gbọ́n kó gbọ́n tí ẹ̀mí sọ. Béèyàn bá dẹdù títí Barrister gan fi kọrin, oníbéèyàn bá dẹdù títí onítọ̀hún ò padà sẹ́yìn, olúwẹ̀rí ló máa rí o. Béèyàn bá dẹdù títí tí ò bá padà, á padà kọlúwẹ̀rí. Ṣé ẹni bá ń wá tó ń jẹ́ dandan ó ṣàǹfàgídí wọ ẹni tó jẹ́ ìyá ẹ̀ gbèsè lọ. Onítọ̀hún ò bá padà sẹ́yìn, ẹ gbọ́ á padà pàdé ẹni tó jẹ tí bàbá ẹ̀ náà jẹ lówó. Bàbá wí títí tá fọ̀fọ̀fọ̀ tá gbénú lẹ̀ tá tún fẹnu wí. Béèyàn kan bá ní irú ẹnu àwa yòówù, àwa ìjẹ́ pé ká bá fẹnu dé òbí fún yàn kó má jẹ́, ká bá fẹnu wa yìí ká bá fi górógó fún yàn kó má jẹ́ o, àmọ́ ká bá fẹnu wa yìí ká bá fi fún yàn lálùbáhùn, ká bá fẹnu wa yìí fún yàn ní àlùbáhùn, kí kò bá gbá àwọn àlùbáhùn yẹn ó máa tẹ́ wa o, mo máa tẹ́. Èmi jẹ́ pé kí mo ṣe wà yìí láti 96 years ago yìí mo ti délé ayé kí mo bá fún yàn ní àlùbáhùn. Rí pé yẹ̀yẹ̀ ló bá dé láàárọ̀ yìí. Kúrákítà alága ló ṣe gádúgádú, tó bá fojú kan tó bá fojú kan tó ta lọ́lọ́. Ẹ̀yin náà máa dá lápọ̀. Kúrákítà alákàn tó ṣe kọ́dúkọ́dú tó bá fojú kan tó ta lọ́lọ́. Ẹ gbọ́ wọ́n ti ní kọ́ lọ yọ Aláàfin Ọ̀wọ́ Adé, wọ́n ti fẹ́ yọ bàbá lóyè. Petition ti dé house. Wọ́n ní Ifá tó gbé Aláàfin Ọ̀wọ́ Adé wọlé, wọ́n ní Ifá yóò kò correct, wọ́n ní Ifá jìbìtì ni. Wọ́n ní mọ́mọ́ tí wọ́n mú Aláàfin Ọ̀wọ́ Adé sóyè tó fi jẹ́ pòun ni wọ́n jáwé oyè lé lórí, wọ́n ní mú àwọn tó mú yẹn ò correct. Wọ́n ti competition sí house. Kò ní yà wá lẹ́nu lọ́la tá a bá gbọ́ pé Aláàfin àná ni wọ́n dẹ̀ lò fọwọ́ Adé. Ṣé bá a sọ títí tí olóhùn ò ní gbọ́ ó yà ẹ káàbọ̀ jàre, ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kan. Èyí tó bá dé láàárọ̀ ìlẹ́ni tí mo fi wọlé yẹn ńgbà wà sọ̀sọ̀ tó ti kọ́ pé ẹnu ayé rùn káwọn àlùbá mú wọn títí ṣẹ́ màlúbà kí ló ń pè kí Yorùbá bá ń pè àlùbá wọn á pé mo gbà nímọ̀ràn ká àlùbá mú wọn títí bẹ́ẹ̀ máa dá ilé Yorùbá rú ẹ̀jọ́ kan ṣàpè kínní dandan ṣá. Ṣé rí kí ìlú bá ti lù ládùúgbò tó ń jẹ́ lemọ́ pọ́nlápọ́nlá ẹnu ẹ̀ máa bẹ́ níjọ́ máa fàyà. Sódà kẹ́nìkan lanu kó ní àwọn bàbá ẹlẹ́bù yẹmí ẹlẹ́bù ìbọn at that age, kéèyàn kan máa lanu sọ̀rọ̀ burúkú sírú bàbá ẹlẹ́bù ìbọn yẹn kó ló sọ̀sọ̀kúsọ. Gọ́fúnà tó wá mú ọ̀yàn kan síbẹ̀ pé ìwọ ni kó lọ ṣe Aláàfin. Mímú yẹn dá àárín, ó dájà lẹ̀ sáàrin àwọn Ọ̀yọ́mèsì, àwọn afọbajẹ Ọ̀yọ́. Kódà jẹ́ni tí gọ́fúnà favour ìwọ lọba tọ́ sí lájọba ẹ̀ jẹ́jẹ́, bó kàn rán kárábí kó ra máa yọ tí ìmú lábẹ́ jẹ́jẹ́, kó bá dé sórí kó máa milẹ̀ gbẹ̀bí tẹ̀gbà, kó máa pé dédé ẹ̀yìn bá wù ẹ̀ pariwo èsì nǹkan mi èmi tíjọba o, má fi sùúrù lólé ayé wa o, kí bàbá pé rárá àfi káwọn rọ́rọ́. Dédé ètò aburú yìí ti kọjá sẹ́yìn àwọn bàbá wọn ti ṣe bàbá pòun rò máa gbé jáde, wọ́n wá gbé jáde tó kú bàbá lọ́wọ́ báyìí o.
lédè àwọn èèyàn ti yarí pé kán ti ṣe gbé kábíyèsí sórí oyè rẹ̀ wọ́n kó wrong, wọ́n ti kọ́ lẹ́tà ti dé ọ̀dọ̀ gbọ̀ngàn náà lápú mọ̀ pé kí petition bá ti dé House of Assembly kó bá ti lọ́wọ́ èèyàn 2 3 4 5 10 30 ló parí èdè sọ̀rọ̀ mọ́. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kò tí ẹ yé mi bó ṣe ń ṣe mí lẹ́yìn. Inú wa ń bàjẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ Yorùbá. Gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n dúró ti Aláàfin wọ́n fọkàn sí pé kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Wọn ò bí bàbá ẹnìkan rí kó yọ ọba wọ́n ti gbàgbé. Wọ́n gbàgbé pé Ọlọ́run nìkan ló ní absolute power. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀, Ọlọ́run nìkan ló ní. Ṣáà ti gbàgbé pé nǹkan jẹ́ ọba. Ayé àtijọ́ ló ti bá lórí ohun gbogbo. Láyé ìsìn common local government chairman ó superior ọba láyé ìsìn. Under local government wọ́n ti ẹ̀sìn London state under local government náà wà tí ministry ẹyọ kan péré tó ń ṣalákòóso ẹ̀ Ministry of Chieftaincy title Ministry of Local Government and Chieftaincy title ló ṣalákòóso ẹ̀ lọ́bẹ̀ government solely under local government chairman ni wọ́n wà. Kéèyàn kan wá dìde látàfin yẹn kó lóun press secretary ọba kó máa wá kó ti di gọ́fúnà ń parọ́. Bó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ wípé lóòótọ́ ni gọ́fúnà consult yín, you are not saying it categorically. Ẹ̀kẹ́ tó sóyìnbó lẹ́sẹ̀ sọ́tara Amẹ́ríkà ẹ̀ máa sọ categorically that the governor, city governor of the state is a liar. Is it that appalling? Very, very appalling. No, it's not hard enough. Lánàá òde yìí láṣẹ lérí o làbádédé rí pé àwọn kan competition lóríṣiríṣi sí House of Assembly wípé kí wọ́n wo ọ̀wọ́ adé dáadáa o system tó gbé wọlé tó sọ́dọ̀ba system yẹn is very, very wrong. Ṣé rí ká ní bàbá ìpọn ọ̀rọ̀ àjọba àwọn jẹ́jẹ́ sáwọn ọmọ àkọjà láàfin ni. Mo fọlọ́ búra pé gbogbo ìtọ́wàdé ṣe kìí ṣe lájì nínú ìtí bàbá Lámídì Adéyẹmí ṣe ọlọ́wọ́n bá mọ̀. Bẹ́ẹ̀ Bíbélì ní olùbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà torí kó fi ọgbọ́n ṣe é. Bàbá Lámídì ó avoid the confrontation in his dealings. Wọ́n dẹ̀ mọ̀ when to quit. Ìgbà tó yẹ kán quit níbi ìjà wọ́n mọ̀ bó ṣe yẹ kán quit and when to quit nígbà wo ló yẹ kán quit. But orin máa jó lọ mọ̀ ń wẹ̀ yẹn day one mo ti sọ fún kábíyèsí Ọ̀wádé pé àwọn tí wọ́n lùlù máa jó lọ mọ̀ ń wẹ̀ yẹn fún yín wọ́n ò fẹ́ yín lórí oyè. Wọ́n fẹ́ kán impeach yín ni, wọ́n fẹ́ kán dethrone yín ni, wọ́n fẹ́ kán dethrone yín ni. Àwọn yẹn kẹ̀rẹ́ kọ́ nísìnyí. Kódà mo gbọ́ lẹ́nu Almoruf ní fídíò Almoruf tí mo wò lánàá pé kò sẹ́ni tó bẹ́ẹ̀ láti dethrone ọba àwọn ọmọ ní àbọ̀dẹ́ nílé yìí ni. Kì í ṣòfin tán fi kọ́ ni wọ́n máa fi parẹ́ ni. Ṣé bọ́ ìbò tó ṣe pẹ́sù ló ṣe rè sàtẹ̀ máa fi parẹ́? Kì í ṣèjọba tó dethrone ọba yìí ó náà ló free láti dethrone ẹni. Abẹ́ ẹ̀mọ̀tàn ni. Ṣé wọ́n ṣẹ̀ ń dethrone ọba ni? Tó yẹ kí bàbá wa ṣe ni pé wọ́n ṣe débẹ̀ yẹn kán tẹ̀ jẹ́jẹ́ gẹ́gẹ́ bí ọmọ onílẹ̀. Now ẹnìkan ló send write up yìí sí mi láàárọ̀ orúkọ tó wà nínú write up yẹn ló fẹ́ jẹ́ kí n fi confidence kà. Mi ò mọ kankan nípa ẹ̀, mi ì mọ bó ṣe jó òótọ́ sí àwọn orúkọ tó orúkọ ti wà ń bẹ̀ ńgbà bá kà jáde tó bá jẹ́ rọ́ ní àṣírí àtú tó lẹ́yìn tó kọ lẹ́tà yìí á jáde pé mọ̀ kan pa lẹ́tà yìí and bí ẹni ṣe kọ́ yìí ó kọ́ nípa kó dáhùn lójú pé lẹ́tà yẹn ti wà lọ́dọ̀ House of Assembly lọ́yọ̀ state. Ṣẹ́ẹ̀dẹ̀ gbàgbé tó bá jẹ́ lóòótọ́ ni lẹ́tà yìí wà lọ́dọ̀ House of Assembly lọ́yọ̀ state
kò sẹ́ni tó ń sọ House of Assembly Ọ̀yọ́ State àbúwọ́lù torí wípé òfin tí House of Assembly sọ dòfin òfin pé kí wọ́n máa rotate ọba tọ́lẹ̀ gẹ̀ẹ́sẹ̀ tẹ̀ ààfin Aláàfin Ọ̀yọ́ sọ pé kò kún àwọn irọ́ ni àwọn òtẹ́lẹ̀ ẹni bá sì dá fánù ni wọ́n fi kó. That singular act is an insubordination to the government of the state. That particular act àwọn ready láti tẹ̀ lófin tí House of Assembly ṣe o are ready láti tẹ̀ láṣẹ tí governor lù pa o is an insubordination. Governor tó máa ti wálé olùnàgún yín ló wá dé tí wọ́n kọ lẹ́tà látàfin pé lọ́ni Ṣèyí Mákindé ń pa kò consult governor àwọn kò consult ọba àwọn rárá. Mẹ́sẹ̀jì lọ báyìí pé Alaafin faces dethronement as Ọ̀yọ́ State House of Assembly receives kì í ṣe ẹyọkan o received 6 petitions against His Royal Majesty Akeem Ọwádéyìndá Ẹlẹ́wẹ̀tù 1 right up yẹn lè rí lójú wòran yìí. The Ọ̀yọ́ State House of Assembly has been urged to commence an urgent investigation into the selections and legitimacy of Alaafin of Ọ̀yọ́, His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Ọwádé 1, following the submissions of 6 petitions alleging irregularities, political interference, and legal breaches in the accessions process. The petitions jointly submitted by concerned citizens. Ẹ máa gbá wọn tí wọ́n submit the petition. The petition jointly submitted by concerned citizens and stakeholders under the platform of the Ọ̀yọ́ Heritage Forum. Ọ̀yọ́ Heritage Forum were formally addressed to the Speaker of the House, Right Honourable Debo Ogundoyin, on January 28, 2026. So definitely kì í tiẹ̀ ṣe ìta ni petition ti wá láti inú àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n ti gbé petition yìí dìde. So bó ṣe ń dùn àwọn atajára àta àwọn kan wà lọ́yọ̀ọ́ náà tí ìwà tí àwọn ọmọ Ọ̀yọ́ ń wù àti ọba tí wọ́n ń wù yìí it means pé àwọn kan wà tí wọ́n jọ ọmọ Ọ̀yọ́ tínú wọn ò dùn sí tó ń ṣẹlẹ̀. Ẹ wo Ògbómọ̀ṣọ́ nígbà tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ jẹ oríṣiríṣi àwùyé ló wá ṣùgbọ́n a rí wípé àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ dúró tán in exception of none of them wọ́n dúró tán ẹni nìyẹn lẹ́ẹ̀kejì wọ́n jẹ́ káyé máa mọ̀ pé àwọn fìdí ẹ̀ múlẹ̀ pé ọba kan ṣoṣo táwọn mọ̀ ni. Àdẹ̀rí kẹ́nikẹ́ni gbé petition dìde so far torí látìgbà tó bá yẹn ti jẹ́ very peaceful very quiet. Kọ̀ǹgbọ̀n tó kàn wáyé ó ní láàrin ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ àtọba pẹ̀lú ẹ̀ náà wọ́n jẹ́ kí nǹkan yẹn kó di wàhálà sílùú débi pé ẹ máa gbọ́ sọkúsọ lẹ́nu ọba àbẹ́ máa rí ṣekúṣe lọ́wọ́ ọba nòó. Kódà nígbà tó bá lọ sàbújá gbogbo alágbọ́n tó bá yẹn lọ béèrè wípé ohun tó kọ̀ǹsán ní ìlú tó lè jẹ́ kí àwọn ọ̀dọ́ rí ṣẹ́ṣe ó lọ́ bá yẹn lọ béèrè l'Àbújá yẹn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n tó yà ní lẹ́nu tó yè mí lẹ́nu mi gbọ́dọ̀ parọ́ o ní pé petition táǹkà lọ́wọ́lọ́wọ́ yìí àtọ̀yọ́ ló ti wá ẹjẹ́ máa bá wọn. The petitioners warned that the ancient Alaafin throne is facing unprecedented legal and political instability that could culminate in dethronement if not urgently addressed. In the petition title, call for an urgent investigation into the legitimacy of the Alaafin selection process and the escalating confrontation with the state executive. The group challenged the process that produced Oba Owade, describing it as a deviation from established tradition and law. The 1961 Alaafin Chieftaincy Declaration versed
the power of selections in Oyo Mesi, who reportedly voted overwhelmingly in favour of Prince Lukman Gbadegesin. Ẹni tí àwọn Ọ̀yọ́ Mèsì mú nìyẹn o, Prince Lukman Gbadegesin. Kò tiẹ̀ kún Akeem Ọ̀wádé rárá, wọn ò mú Ọ̀wádé tẹ́lẹ̀. Bọ́wádé ṣe dọba kò sẹ́ni tó yé. Lukman Gbadegesin yẹn ni wọ́n mú. Ẹja máa bá bọ̀. They allege that the eventual appointment of Oba Owade by the state government amounted to circumventions of traditional consensus and an erosion of the sanctity of the revered stone. It seems a disgrace. It seems a dangerous precedent where traditional institutions are subjected to political manipulation. The petition stated, warning that such interference could destabilize other traditional schools across the state. The petition also drew attention to the ongoing court cases, suit number HOY/05-1025, instituted by the Prince Gbadegesin, which it said has placed the reign of the incumbent Alaafin of shaky legal ground. Of particular concern, the group cited what is described as the controversial reliance of Ifa divination in the selection process, contrary to a 2022 High Court ruling which held that Ifa consultation is not a legal requirement under the Alaafin Chieftaincy Declaration. Equally contentious, the petitioners questioned the alleged deployment of emergency warrantships to validate a process they claimed had already been concluded by the substantive Oyo Mesi beyond the selection process. The petition accused the monarch of acts of subordination, act of insubordination and political partnership. The group noted that Oba Owade has instituted legal action against the Oyo state government over the Oyo Council of Obas further amendment law 2025, despite being a beneficiary of state interventions in its accession. They further alleged that the monarch's perceived alignment with the opposition's All Progressives Congress undermines the neutrality expected of a traditional ruler and constitutes gross misconduct. A monarch who emerged through government involvement cannot, in good conscience, challenge the same authority and align openly with partisan interest, the petitions argued. As part of their prayers, the petitioners argued the House of Assembly to convene a public hearing and invite surviving members of the Oyo Mesi to testify on whether due process was followed in line with the registered declaration. They also called for a thorough review of the selection process to determine whether political interference influenced the nominations submitted to the Executive Council. In addition, the group asked the Assembly to ensure strict compliance with the 2025 Council of Obas law, stressing that no traditional ruler should be allowed to frustrate the rotational chairmanship arrangement aimed at promoting equity among royal fathers in the state. Àwọn ọmọ Ọ̀yọ́ náà sọ̀rọ̀ yìí o, àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n competition yìí o, náà sì sọ gbogbo àwọn nǹkan tá à ń kà lẹ́nu yìí. Moving on. In a strong worded conclusion, the petition warned that the Alaafin stool belongs to the people of Oyo and not to the highest political leader, cautioning that a reign founded on manipulations cannot endure. The lead petitioner, Otunba Dare Adelekun, who signed on behalf of the group as chief executive of Probe Communications,
pro-communications group swiftly to prevent the ancient throne from being further diminished by prolonged court battles and partisan disputes. As of press time, the Oyo State House of Assembly had yet to publicly respond to the petition, but the political watchers say the development has opened a new chapter in the unfolding drama surrounding one of Nigeria's most revered traditional institutions. Mo fọlọ́run bá tó dá mi búra tó bá jẹ́ kó má sí pàálé ní pàálọ́là tó lọ yìí ni gbogbo ràn petitions báyìí wọn bá má lẹ́nu ọ̀rọ̀ gbogbo ràn petitions báyìí wọn bá má lẹ́nu ọ̀rọ̀ kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ nílùú káàkiri ẹnìkan á lose ẹnìkan á win ni but ó ti sú everybody ó fọlọ́run búra gbogbo èèyàn ló ti sú ohun tó jẹ́ pé lẹ́ni wàhálà látọ̀yọ́ lọ́la wàhálà látọ̀yọ́ lọ́túnla ìròyìn aburú látọ̀yọ́ kí ló dé omi àlàáfíà ìlú Ọ̀yọ́ ìlú ilẹ̀ Yorùbá ilẹ̀ kóòtù òjire wọ́n da omi àlàáfíà yẹn rú gbòrògbòrògbòrògbò wọ́n ti wá sọ ìlú Ọ̀yọ́ ọ̀hún gan lẹ́nu wọ́n wá gbé wọn oh God ẹ lọ wo oríṣiríṣi news oríṣiríṣi write up lórí social media ìlú Ọ̀yọ́ tó jẹ́ tẹ́lẹ̀ wọ́n lọ́yọ̀ ń pè ọ́ olóòdífá bífá bá fọre tálàfin ò fọre ńkọ́ àwọn òwe ìbẹ̀rù àti pàtàkì Aláàfin tó wà nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ẹ wá wo bọ́n ṣe sọ Ọ̀yọ́ dà lénìí wọ́n ti so useless ipò Aláàfin àti ìlú yẹn to the extent that kódà ọmọdé ò pọ́n wọlé mọ́ bẹ́ẹ̀ ìlú Ọ̀yọ́ tó jẹ́ tẹ́lẹ̀ à ń gbọ́ nínú ọ̀rọ̀ pé Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan àti ṣe bí Ọ̀yọ́ láàrin ṣé láyé ìsìn darẹ́ nìkan tó lè ṣe bí Ọ̀yọ́ kankan mọ́ nígbà tí èyàn ò ṣe èrè yẹn ṣe wá ṣe bí ará Ọ̀yọ́ ṣé ìwà tó ń wù lọ́yọ́ yẹn jẹ́ wà ń bo odindi aráàlú kan sódìde tó ń pe odindi ọba ní Gbọ̀dárásídì odindi ọba kábíyèsí Ládọjà ló pè yẹn o torí kó ń gbèjà Aláàfin àbẹ́rẹ́ Gbọ̀dárásídì o àti ẹ̀jẹ̀ Gbọ̀dárásídì o tẹ́ ẹ sọ Ọọ̀ni tẹ́ ẹ sọ dológbò oríṣiríṣiríṣi ọ̀rọ̀ ló ń bọ́ láti ìlú Ọ̀yọ́ ẹ wá ní dínkù ìlú yẹn ìlú tó jẹ́ pé tẹ́lẹ̀ bàbá iná rí lójú gbogbo ọmọ kóòtù òjire tí ọba kan dẹ̀ dé aṣọ àlà tí wọ́n wọ̀ lọ́yọ̀ọ́ tó mú tó ń rù mẹ́rẹ̀ báyìí tán tó ń tepo lé lórí tínú àwọn kan dẹ̀ tó ń dùn tán lùlù máa jó lọ àwọn ẹ̀yìn ẹ̀fún irú àwọn petitions báyìí ìbá má ti read the light of the day if House of Assembly they could have thrown it away but nísì ṣọba tó wà náà ń parọ́ ṣọba tó lófin tó gbóhùn jáde òní mímọ̀ ṣọba tí ò ní gbàgbọ́ nínú gọ́fíńmẹ́ǹtì tó náwó mú pé wò láàmú gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì wọ́n ti bá iṣẹ́ yẹn dé 80%. Òfin tó fọwọ́ rán gbogbo 80% yẹn dànù tó lọ mú wọ tó wà 0% tó lọ mú ẹ wá tó sọ ẹ̀dọ̀bà ẹ wá bùṣe gàdà lọ́yọ̀ọ́ ẹ ní gọ́fúnà yẹn ń parọ́ bọ́wọ́ adé ṣe di gọ́fúnà ẹ béèrè lọ́wọ́ bọ́wọ́ adé ṣe dọba ẹ béèrè lọ́wọ́ gọ́fúnà wọn ṣíṣe Mákindé ò mọ̀ ń pa ẹ̀ bó bá wá jẹ́ mi lọ́ba yẹn ni màá wá dórí oyè màá wá jẹ́ the best ọba sáwọn èèyàn mi màá wá jẹ́ the best ọba sáwọn arákùnrin mi tó kù ìyẹn àwọn ọba tájọ jẹ́ sàwáwù mi ní máa claim tí mi ò jẹ́ ẹ mọyì Ọ̀yọ́ tí wọ́n ti káàkiri tó bá wá fugitives alámìkiri àtìkó
àwọn tó ṣe jù ará Ọ̀yọ́ ni láti old Ọ̀yọ́ empire, Ọ̀yọ́ Katunga, àwọn Tápà ló kọ́ destroy ẹ̀, àwọn Tápà àwọn náà kọ́ destroy Ọ̀yọ́ yẹn. Nígbà táwọn Tápà destroy ẹ̀ tán, wọ́n lọ káàkiri wọ́n tún lọ káàkiri, wọ́n dé Ìgbòho dánwò pàápàá. At the end of the day, wọ́n tún padà sí Ọ̀yọ́ tán ti kó Katunga. Wọ́n wá tún padà síbẹ̀, wọ́n wá tún lọ bá wọn destroy ẹ̀bẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Àìmọye orí adé tó sùn ta láwọn ọba Ọ̀yọ́. Ìwà wọn yàtọ̀ sí ti Fúlàní. I will say the fact, mi ò bẹ̀bẹ̀ mọ́, àti bẹ̀yìn ẹlẹ́ẹ̀gbọ́. Ohun tó wá bà mí nínú jẹ́ ni pé mo á tún á rí pé 90% àwọn Ọ̀yọ́ tó ráwọn 10% kọ̀ọ̀kan ṣì wà tó yẹ pé wọ́n ní làákàyè tán bẹ́ẹ̀ rí pé nù tó lọ lọ́yọ̀ yóò dojú. 90% wọn tó wá support ohun àbúrú tó ń ṣẹlẹ̀. Ọba yín jọba ta ìjọba tán kí á pa bàbá Ọ̀yọ́ tó jí, wọ́n ti fi lánàá àwọn orúkú tí bàbá yẹn kú dọ̀la. Ohun tá à ń gbọ́ ni pé wọ́n pàṣẹ inú ààfin yẹn pé kí wọ́n lù pa. Wọ́n dẹ̀ lu bàbá oníbàbà, ìjọ kẹta ló kú sọ́spítù. Ó fi ìyàwó lẹ̀fọ́ mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ni bọ́ọ̀lì bá wà lọ ààfin yẹn, àfikún pa fóònù kò tó wọlé. Kí lẹ gbé sínú ààfin tó le tó bẹ́ẹ̀? Wọ́n sọ ìlú Ọ̀yọ́ di ibi táwọn èèyàn fẹ́ wọ̀ mọ́ rárá. Kílè tó sọ̀rọ̀ pa wọ́n ti hàn, kí tọ̀hún tó sọ̀rọ̀ pa wọ́n ti hàn. Adé òbíire gángan, níjọ́ òun nìyẹn fẹ́ kó yànjọ́. Àwọn bàbá wa kan jáde wọ́n sọ̀rọ̀. Ṣé rí bọ́mọdé ò bàbá tán? Yorùbá sọ pé á bá àrọ̀bá ní bàbá àtàn. Ẹnìkan sọ fún mi pé bàbá gbàgede kí ló dé tó yà yín lẹ́nu bọ́ba ìṣe wùwà. Ó ní sẹ́yìn ò mọ̀ pé àkọ́kọ́ náà kò mọ̀ tán kankan, kò mú anything ju pé ó wá láti Canada. Wọ́n dẹ̀ mú wa kó wá jọba ọ̀dẹ̀ jọba, wọ́n sọ̀tọ̀ kankan fún, kò mọ̀ anything, kò mọ̀ kankan rárá. Àwọn àgbààgbà wa ń jáde, òun náà ló fàjà àwọn àti bàbá Ifáyẹmí ẹlẹ́gùn ìbọn o. Bàbá yẹn sòótọ́ ọ̀rọ̀, wọ́n wọ̀ mọ́ bàbá yẹn lọ́wọ́, ìyẹn yẹn apanu wọ́n ń wò wọ́n. Ṣé ẹ mọ̀ pé tó bá dọmọ má pa mí, ọmọ má pa mí, iyì sì wà bẹ́ẹ̀. Tó bá ti dọmọ má para ẹ, ó parí. Àbùkù ti kàn. Tó bá dọmọ má para ẹ yẹn, òbí á kàn máa wọ ọmọ yẹn báyìí. Oṣù bí o, oṣù pa o, ó forí dólẹ̀ o, ó forí sókè o, òbí á kàn lábílẹ̀ àbá o. Níjọba wa jó tẹ́, bóyá pákan ló kán, bóyá ẹsẹ̀ kan ni. A wá padà fìdí wọ́ sílé, òbí yẹn wá sọ̀rọ̀ pé jókòó ń bẹ̀. Pẹ̀lú tí wọ́n máa ṣàyẹ̀ ìjókòó bá tọ̀, ó bá yàgbẹ́, ó ti di tòun nìkan nìyẹn. Bẹ́ẹ̀ náà ni tó ṣẹlẹ̀ lọ́yọ̀. Oníkálukú panu mọ́, wọ́n ń wò bí ẹni pé àrìndì ni wọ́n. Wọ́n ta sẹ́nìkan lórí Facebook. Ẹni yẹn ó fún wọn ní èsì ó kọjá bẹ́ẹ̀. Níbi tí ṣọ́ọ̀ṣì yẹn ti wá, Excellence Máyọ̀wá Àmọ̀tẹ́kùn wa olókọ right-up pé ó ní jẹ́jẹ́ òun lòun jókòó pé ọmọ Ọ̀yọ́ kankan dé ni ó kàn ta sóhun anyhow ni wípé ṣó tiẹ̀ tọ́ sáwọn ní Ìbàdàn, ṣó tọ́ sáwọn káwọn máa abẹ́ àwọn, ṣó tọ́ sáwọn àwọn ní Ifẹ̀ wípé àwọn tó jẹ́ páwọn nílùú alárìnkiri làwọn. Ọmọ Ọ̀yọ́ bọ́ ọmọ Ọ̀fẹ́ sọ̀rọ̀. Ẹni yẹn wá pa ń tàn pé níṣe ló mọ̀ tán
ó ní mo rẹ́rìn-ín, ó ní I laughed because if someone would later make jest of Ife, it should be rather not Oyo people, or was it not the same Oyo who were in exile for over 100 years since 1530 to 1641? Only the same people who ran away from their aboriginal home in North Central and seeking asylum in Yoruba land. Yes, the ancient city of Ile-Ife was abandoned by some few Ife people who temporarily relocated to Okegbo, Isoya and other Ife towns, where they remained until 1858 when Basharu Ogunmola came for World Ifa Festival in Ile-Ife and made 60% of the city deserted. Basharu Ogunmola, who was an apprentice of Araba Lamiloye Fayemi 1840 and 1879, whose mother was from Fesu town in Osun State, and also one of the predecessors of the current Araba Agbaye, Eminence Owolabi Awudotun Awureni, negotiated peace and brought Ooni Degbisokun Kurumbusu and his people back to their aboriginal home Ile-Ife. Ife people were bravely and courageous for coming back to their own original home. Only permit me to remind Baba Ayoade Ojeniyi that abused me that while Ife people were sacked from Ife once and back to their original city, Oyo and Alaafin were completely wiped out of their aboriginal home, Katunga, Oyo-Ile, and several of the Alaafins were killed, murdered, and assassinated gruesomely, while some died miserably and in unpleasant manners. There were 33 Alaafins who died miserably both from internal and external conflicts. Ẹni wá sọ pé we shouldn't forget that Oyo-Ile, also known as Oyo Katunga, was invaded, razed to ashes, and ransacked in 1530 by the Nupe armies in a war where Alaafin Onigbogi and the entire people of Oyo fled away to Bogu land, known as Gbere, for 80 years. Onigbogi died of depression and buried at Bogu land, not Oyo-Ile, Oriade Suita, Apakini. Oyo people were once again sacked from Bogu land, Gbere, and fled to Igboho. Inflict Alaafin Ofino died during the Bogu War. His decomposed body was wrapped with banana leaf, brought to Igboho and buried at Igbo Oba, Oriade Suita Package. Alaafin Abipa resettled Oyo people back to Oyo-Ile Katunga in 1641, having spent over a century 100 years in exile, running etas-ketas, fugitive for their lives. Oyo-Ile was once again destroyed for the second time, not by the Nupe armies, but the combined forces of Emir Shita of Ilorin and Sokoto armies at Eleduwe War of 1835. Alaafin Oluewu and his Bogu friend Bolgawa Eleduwe Warikura were slaughtered and Oyo people abandoned their home, Oyo-Ile in northern part of Nigeria, for the fourth time, which led to their permanent asylum seeking at Agoja, now Oyo Atiba in Oyo State. It will be prudent for the Oyo people and their Alaafin to return to their ancestral home in North Central and fully reclaim it before making light of the minority Ife people. Central and fully reclaim it before making light of the minority Ife people's experience in exile in Okigbo from 1849 to 1858. Experience in exile is in Okigbo from 1849, which
which was as a result of power struggle between Ibadan warrior of Ife origin, Ayekiti, Nuaran, Ọ̀jájá one, and the Ife Palace. Ní abẹ́ kọ́mẹ̀ntì yẹn, ẹnìkan wá kọ síbẹ̀ ló mọ Ìlọrin. Ìyẹn ní, have you wondered why Alaafin no dey wear Ade Ìṣẹ̀ǹbáyé like Ọọ̀ni? Only na we Ìlọrin people hijack am from them during Eleduwe war. We turbaned Atoba Tele Atiba and asked him to relocate to Agor, his maternal village, to continue his kingship. Only he was actually one of those captured by us, the Ilorin people, during the war. It was why some drummers used to chant famous oriki that Atiba Gogogo, ó lọ lè ìwé láwàní ní ilé Fúlàní Ìlọrin. When he identified himself as Oyo Prince, our emir asked his guard to remove him among prisoners of war. He said, a kì í kó ọmọ ọba ní ẹrú. Emir commanded Mogaji Aganaku, Mogaji Ogo, and Ológun Jimba to escort him to Agor so that he won't be touched by anyone. Ẹni ẹ wá sọ pé it was the offspring of these three warriors, that is, Mogaji Aganaku, Mogaji Ogo, and Ológun Jimba. The offspring of these three warriors that Baba wa Emir of Ilorin sent to receive the current Alaafin Owade during his visit to Sheikh Alimi Palace in Ilorin few weeks ago. Ṣẹ́gbọ́n tẹ́ni yẹn sọ. Ó ní pé ọmọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń sọ yìí wípé wọ́n yọ Àtìbà kúrò lóko ẹrú. Ó lọ́mọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kù láyé. Àwọn ọmọ wọn tó kù láyé ní Emir Ìlọrin ló rán àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló rán pé kí wọ́n lọ pàdé Akeem Owade nígbà tó wá sí Ìlọrin. It's Alubarika Ìlọrin that actually sustained the present Agbodoyo to still thrive. If not for us, we for dey read about Oyo in history book. As for that old comedian called Ojeniyi, he blocked. Okay, so ṣe gbọ́ báyìí ìyẹn túbọ̀ fi kún ìtàn yẹn. Ṣé ẹ rí téèyàn ò bá dẹ́yìn tó bá rò pé òun lòun gbọ́ òun ní chairman òun lòun fẹ́ jẹ́ gbogbo ẹ̀ máa gbọ́ tàn káàkiri. Yóò bá ní bọ́mọdé bá kọyún àná àgbàlagbà fìtàn balẹ̀. Mo wá fẹ́ gbé àgbà kan wá. Mo fẹ́ gbé àgbà kan wá sí. Ẹ jẹ́ kí àgbà yẹn kan bá wa dá sí. Professor Yemi Farounbi. Bàbá yẹn sọ táwọn ọmọ Ọ̀yọ́ tí wọn ò mọ̀. Wọ́n sọ fún wọn. Tí Aláàfin fúnra ẹ̀ ò mọ̀. Bó ṣe jẹ́ pé ọ̀rọ̀ rotation yìí àwọn gan-an bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn. Ọba wọn Lámídì Adéyẹmí ló lọ instigate Olúbàdàn tìgbà náà Àṣàǹkẹ́ wípé kò possible now kí Ọọ̀ni kó máa ti Ifẹ̀ wá máa jẹ chairman láwọn lórí. Kí ló dé t'Àṣàǹkẹ́ ò du chairman yẹn kó jẹ́ káwọn máa rotate ẹ̀. Àṣàǹkẹ́ Ìbàdàn náà gbọ́ pẹ̀lú bàbá yẹn ṣe dàgbà tó. Bàbá náà gbọ́ ohun tó sọ. Bàbá lọ jókòó sórí àga chairman àwọn lọ́balọ́ba ní ìjọ tí wọ́n fẹ́ ṣe meeting. Ọọ̀ni Síjú Adé débẹ̀ orí àga wọn ni wọ́n jókòó. Ọọ̀ni paridàrídà òwò títí ó rí pé kò síbi tó fẹ́ jókòó. Àṣàǹkẹ́ tó ń sọ fún pé làwọn bí kan jókòó jọ. Bọ́ọ̀ni ṣe yí padà nìyẹn. Látijọ́ náà lọ́ọ̀ni ó ti bá wọn dá sí kó tó di pé wọ́n pín Ọ̀ṣun state kúrò láàrin Ọ̀yọ́. Ẹ gbọ́, ṣé ọmọdé tó sin ẹ̀gbọ́n ẹ̀ ní òwò tó má burú ẹ̀ dání kò tún sọ bá burú pé bí wọ́n ṣe sin òun náà nù. Wọ́n fi Aláàfin wọn jẹ chairman. Ó tásìkò k'Aláàfin gbé chairman sílẹ̀ ó yarí pé òun ò gbélẹ̀ mọ́ permanent chairman lòun.
ṣé bọ́mọdé ò bàbá tàn ṣé kò ní bá àròbá ni bàbá tàn. nítorí ìdí èyí torí pé Aláàfin ló ṣe chairman last, ẹjọ́ ṣé tó bá tún fẹ́ bẹ̀rẹ̀ rotation sọ́dọ̀ Aláàfin ló yẹ kán tún ti bẹ̀rẹ̀. ló ṣe jẹ́ pé nígbà tí wọ́n gbé chairman fún ẹlòmíì ọ̀dọ̀ Olúbàdàn ni wọ́n gbé sí. tó wá gbọ́ from a reliable source pé lẹ́yìn ọdún méjì Olúbàdàn á gbé fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ kó tó wá kan Aláàfin. tọ́rọ́ lè tún gbé Aláàfin náà tán kó tó yarí pé òun ò gbé lẹ́mọ̀. kódà Aláàfin ìgbà yẹn wọ́n gbé àwọn ọba, wọ́n gbé ìjọba, wọ́n gbé wọn lọ kóòtù lórí pé wáyé táwọn máa fi rotate ọba, àwọn dẹ̀ ni wọ́n dálẹ̀. Lámídì ló wá bá Ṣàǹkẹ́ tó instigate ẹ̀ pé ọba yìí ò yẹ ká máa wò báyìí, ó yẹ ká máa rotate chairmanship ni. ó wá kú tí wọ́n fẹ́ rotate. ẹ gbọ́rọ̀ lẹ́nu professor yìí kájọ gbọ́, máa fi wálẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí professor yẹn sọ. ṣùgbọ́n kí n tó lọ, ṣé ẹ gbàgbé dictionary wa ṣì wà fún títà o. dictionary wa ni ó wà fún títà. ẹ jẹ́ ìṣòdodo kan fún wa, dictionary yìí kù díẹ̀ kò tán, bóyá 11 àbí kankan ló kù. tí 11 ìbá ti tán, mi lè sọ Amẹ́ríkà o, mi lè sọ London, bóyá bẹ̀rẹ̀ ti máa búùkù ẹ̀. bẹ̀rẹ̀ lọ́dọ̀ bàbá gbàgede mọ̀ ẹ lè gbọ́mọ́ lẹ́nu mi. ṣó wá dáa kí ilé kan wà kó wá ní dictionary Yorùbá. bẹ́ẹ̀ bá wọlé wa ní Longman dictionary òyìnbó ní kúlà, sẹ́yìn ò tí gbọ́ ni ká má sọ òyìnbó mọ́, ẹ jẹ́ á máa sọ Yorùbá wa. Yorùbá ò gbọ́dọ̀ parun nínú ilé wa, ilé ẹnì kọ̀ọ̀kan wa ló yẹ ká ní dictionary yìí. bẹ́ẹ̀ ni fóònù nọ́mbà mi àti àkáǹtì tẹ́ pè tẹ́ bá fẹ́ ra dictionary òun náà lẹ́rí yẹn. lánàá mo gbé arákùnrin kan wá, bó tiẹ̀ ti wẹ́ kó ti pẹ́ tí mo ti ṣerú ẹ̀ last, pé kí n máa báyàn gba ọrẹ lórí program mi. mo ti báwẹ̀ pé mi ì ṣe mọ́, ní tí mi ìdẹ̀ ṣe mọ́ ó tún ṣẹlẹ̀ lánàá. bàbá kan la rí tó jẹ́ pé wọ́n rán ọmọ ẹ̀ lọ sí ẹ̀wọ̀n, wọ́n ní kan lọ pa àwọn láti 2013. orípadà kọ ẹni náà yọ ó dìjà rùlé ni. tí wọ́n kó ẹni yẹn yọ. now àwa sọ̀rọ̀ pé agbọ́tàfà yẹn sọ pé ẹ̀yin èèyàn kọ́mọkùnrin náà lè padà sí society, kó lè di pé kíní ká ṣe o. oríṣiríṣi ṣáà ni wọ́n sọ bẹ́ẹ̀ pé kán ẹ̀pù àwọn èèyàn, kí wọ́n ẹ̀pù káwọn èèyàn kán dáwó láti fi ẹ̀pù ọkùnrin yẹn kóun náà padà dèèyàn kó lè dìde. kò ní yà í lẹ́nu, ẹnìkan fún wa 15,000, ẹnìkan fún mi 13,000, ẹnìkan ṣoṣo péré fún mi ní 5,000, ẹnìkan fún mi 1,000. 1,000, 3,000, 15,000 and bóyá 13,000 àbí 3,000 mo sì rí láàárọ̀. ẹ jẹ́ nǹkan fún wa ká gbọ́. gbogbo tí mo ṣáàrí bẹ́ṣà kò ì wọ 50,000 di àárọ̀ yìí látòdì di àná. àwọn nǹkan tèmi ṣe sọ pé láyé mi ní báyàn gba ọ̀rẹ́ lórí program mọ́ nìyẹn, because mo ti decide pé kí n máa pèèyàn, kí n máa bẹ̀yàn pé ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣàánú ẹ̀, mi ì fẹ́ ṣe mọ́. kó ní kálukú ok 10,000 kan, 2,000 kan, 1,000 kan, 5,000 kan, 15,000 kan, kì í ṣe 13, 10 kan, 2 kan, 1,000 kan, 5,000 kan, 15,000 kan, ok 3,000 kan. mo ṣe gbówó yẹn nìyẹn. ẹ bá mi tó tà ẹ rí pé kò wọ 50 so far látòdì àná. lẹ́yìn èyí mi ní sọ́npa ẹ̀wọ̀n dìlítù tí mo rí yẹn màá kó fún àáfàá kí náà máa ń pa àmì Ọlọ́run, màá sẹ́ẹ̀dẹ̀ sákàǹtì wọn, màá wá kọ from Baba Gbagede man his fans. èmi náà àfiyè tèmi náà fẹ́ fi sí fún, màá wá post receipt yẹn, màá post ẹ̀ síta kí gbogbo wa rí. owó tí mo sì gbà wọlé lẹ́gbọ́n yẹn so far
àwọn èèyàn ò dá sí i tí mi ṣe sọ pé mi ìfẹ́ máa báyàn gba ọrẹ mọ́ lórí program mi nìyẹn torí mo rí kó ti sú àwọn èèyàn tó ń ṣe àwọn míì ṣe o táwọn èèyàn sì ń dá wọn lóhùn pé mí ìrẹ́ ní bá mi dá sí ẹni tẹ́ bá sì fẹ́ dá sí àkáǹtì ẹ̀fẹ́ ra dictionary náà la fi ń gbà bàbá dẹ̀ ṣe ń gbà màmá announce lẹ́yìn ọ̀la ìní dá sí mọ́ mo tún sọ kinní kan tẹ́ ẹ bá fẹ́ ṣe tẹ́ ẹ bá fẹ́ sẹ́ẹ̀lì owó yẹn ẹ ṣe àdúrà pé mi náà ti ṣe tèmi ẹ jẹ́ ká torí pé ọkùnrin yẹn kò mọwọ́ mẹsẹ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀ wọ́n pààyàn sí lọ́rùn sáìtì tó ti lọ ṣiṣẹ́ ni òun nìkan lọ ẹ̀kọ́ àwọn mẹ́rin wọ́n fà mẹ́ta lè kó òun nìkan náà padà dájọ́ kú fún ẹ̀rí kọ́lọ́ má jẹ́ aráàlú fẹsẹ̀ sùn ẹ̀yin òbí tẹ́ bá fẹ́ ṣe ọkùnrin ni obìnrin ni tẹ́ fẹ́ fún un ní owó ẹ ṣe ládùúgbò kẹ́ tó sẹ́ẹ̀lì owó yẹn pé wọ́n lọ́hùn àtèmi àtọmọ mi àtìyàwó mi àtìyàwó àtọkọ mi ọlọ́run má jẹ́ káràrin fẹsẹ̀ sùn irọ́ tí ó jọ wá àti tí ò jọ wá pàápàá má jẹ́ ká yé pamọ́ wa má jẹ́ ká èmi àtàwọn ọmọ mi má jẹ́ ká rí ọ̀ràn ọgbà ẹ̀wọ̀n ọkọ mi àtèmi tàbí ìyàwó mi àtèmi má jẹ́ ká fẹ́ wọn lùgbà láyé wa kẹ́ wá ṣe owó yẹn kówó yẹn kó jẹ́ sàárà àdúrà tẹ́ bá ṣe torí pé nìyẹn ó ràrin fẹsẹ̀ sùn ni kó sì kìjọ ẹ̀ kó má lọ bíṣẹ́ bóyá ìgbà safe àwọn ọmọ onílẹ̀ tí wọ́n wá pààyàn sí sáìtì wọ́n sá lọ wọn rí wọn mú wọn sì dá wọn mọ̀ ẹni ẹlẹ́ni ló ṣẹ̀wọ̀n rárẹ láti 2013 wọ́n waste ìgbésí ayé yẹn di 2026 láti 2013 ẹ̀mọ́ iye years yẹn ǹjẹ́ yóò ṣe 13 years ago can you imagine another 13 years wasted ọlọ́run ní jẹ́ kí ló tọ́ sí wa kò ní tọ́ sáwọn ọmọ wa kò ní tọ́ sọ́kọ kò ní tọ́ síyàwó wa lágbára ọlọ́run ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú bàbá pòfẹ́sọ̀ kẹgbọ́ advice táwọn náà fún Aláàfin ọ̀yà. ẹ ṣe captain ẹ bá wo wọn ẹ dáadáa ṣòro ní kí ẹ bá wo bóyá ń slow motion ẹ rí i pé kábíyèsí Olúbàdàn bó ṣe kí àwọn àjẹbí tí gómìnà wà tó yíjú padà tó ń lọ jókòó bó ti jókòó ó kọjú sí apá òsì ẹ kábíyèsí Aláàfin wà ní apá ọ̀tún tẹ bá wò dáadáa tẹ bá still photograph yẹn ẹ rí i pé at the moment tí kábíyèsí Aláàfin náwó láti apá ọ̀tún tó jókòó Olúbàdàn ò wò bẹ̀ apá òsì ló ń wò so my reading ni pé kò rí ọwọ́ yẹn so and that can happen for ẹni tí ó ń bọ̀ it depends on if you are left-handed or right-handed tó bá kọ́kọ́ jókòó if you are like me left-handed gbogbo àtúwà left mi màá kókì before I turn to the right that is physiological structure tọ́lọ́run create but we have reached a situation in which we are elevating irrelevances to a level tí ò yé mi nílẹ̀ Yorùbá. There are issues that are very, very important. Yes, issue Yorùbá unity of the Obas were important. We are suffering from poor education, poor health, agriculture not doing well, electricity not there, and some of us spend so much time abusing, fighting, insulting on social platforms. I can understand those of you who are making money from social platforms. I can understand those of you who call yourself content producers who do not know how to produce content. And all you do is to see what we call crisis, Kelly money follower, because of whatever money the social media platforms will pay. You trade the safety of Yoruba land, the comfort of Yoruba land, the unity of Yoruba land, you trade it for money. All of us yóò yẹ tó bá jẹ́ tòótọ́ la fẹ́ràn Yorùbá ó yẹ ká máa ṣe kan tí ó jẹ́ kí Yorùbá ó papọ̀ ní kí nǹkan tó máa fi jà. Mo mọ̀ wípé late last year
Professor Wande Abimbola, working with the governor of Oyo State and a few people, they were trying to do a full reconciliation of whatever tó bá wà láàrin kábíyèsí Aláàfin àti kábíyèsí Ọ̀ọ̀ni. Unfortunately, ó kù sáà nígbà tí Ọ̀ọ̀ni ń ṣe 10th anniversary sí ìwọ̀ Bísí. Wọn kò tí bàbá fi lọ wọn they were unable to meet. But I know that àwọn nǹkan tí tó káwọn àgbà Yorùbá lára náà ni pé kí àwọn ọba wọ̀nyí kan lè speak with one voice. And I must say this, the way the Yoruba started, torí ọ̀pọ̀lọpọ̀ ló máa ń compare àwa máa ń ní tí Sultan bá ti sọ̀rọ̀ kò sẹ́ni tó gbó lẹ́nu. Of course, Sultan Fúlàní ó dé sí north, ó kọ́ńtà àwọn ọba yẹn, ó behead wọn publicly, ó fi àwọn ọmọ ẹ̀ jẹ ẹ́mà. Ọmọ yẹn wọn ò lè bá argue pé wọn kì í ṣe ọmọ. But here, the way we started ó yàtọ̀. From Oòduà, àwọn tó gbé adé, àwọn tó jagun gbadé, àwọn tó bí oníkálukú ṣe rìn, ó jẹ́ ká ní many kingdom. And 1902, 1903, it was said pé Ọ̀ọ̀ni alone tó lè gbé adé fún yàn. It was said then by the British government. The impossible was on the ground. Later, wọ́n ní gómìnà náà lè fún yàn. But there is history wa ó ní controversies ní tábà wo past tó kò gbà mí. Take Ìbàdàn. Ìbàdàn was started by Prince from Ife, Lágẹ̀lú. The very first. Yeah. Then there was a long gap ní details yẹn. Àwọn tó jẹ ọba lẹ́yìn Lágẹ̀lú. But any details àwọn tó bẹ̀rẹ̀ sí jọba from 1820. From 1820, wọ́n máa ń pè wọ́n baálẹ̀. But in 1865, Báṣọ̀run Ògúnmọ́lá, wọn ò pè baálẹ̀. Ló wà in charge. In 1871 to 1885, Ààrẹ Látòsà, Ààrẹ Ọ̀nà Kakanfò, ló wà in charge, wọn ò pè ní baálẹ̀. They continued like that, wọ́n tó bẹ̀rẹ̀ sí pé wọ́n ní baálẹ̀ lẹ́yìn Ààrẹ Látòsà. But from 1930, pẹ̀lú Olúbàdàn Okunola Abbas, wọ́n bẹ̀rẹ̀ sí pé wọ́n ní Olúbàdàn. 1930 to 46, Okunola Abbas, Olúbàdàn ló ń jẹ́. Olúbàdàn Akéré ni wọ́n ń pè ní 1946. Olúbàdàn Akíntúndé bí òkú náà pè ní 1947. Olúbàdàn Fìjàbí náà pè ní 1948. Olúbàdàn Àlí Ìwó náà pè ní 1952. Ẹ mọ̀ pé wọ́n ò pé IB Akínyẹlé ń baálẹ̀, Olúbàdàn ni wọ́n ń pè, tẹ́ bá rántí dáadáa. And that was 1955 to 64. So tẹ́ bá wo the way these have been in Ibadan. Although by 1967, the military governor of I think that was Germany. Captain enacted an edict at his substance in August or September 1967. Giving Olúbàdàn and Ṣọ̀ún ní Ajé. Well, so but tẹ́ wo history tí mo ń kà yẹn, èmi kọ́ mo kọ́ mo mọ̀ pé èmi máa ti bàbá IB I mean, yes, IB Akínyẹlé, IB Isaac Babalọlá, ìṣẹ́ tó gbé ń balẹ̀ Ìbàdàn náà. So, but tẹ́ bá jókòó sórí history yẹn, because our history was not written,
So máa fún wa ní a lot of confusion abẹ́ sí jà lórí ìfẹ́ sí òsì. Whereas kí ni problem wà lónìí nílẹ̀ Yorùbá? Insecurity. Ọmọ ìlú mi tí wọ́n ń gbé lọ láti Fágbùsègbò àṣẹrí release lánàá. So in my village, in my city, a lè ṣe Christmas, a lè ṣe New Year. A máa ń ṣe celebration kan ní second January. We couldn't because ajínigbé ò tí ì já ẹnìyẹn padà. We hear what had just happened nínú forest reserve. Tí federal government ló máa kó forest gas sí. Àìbó ṣe pa àwọn. Why would this start? We are not asking the Oba what they are going to do. We are wondering who is more senior. Owó fọ́nrán kan ní àná àbí ìjẹta ni I saw there on establishing cooperative movements. Tó ti wá sẹ́yìn fáwọn MSL, àwọn partnership, lẹ́tà àwọn obìnrin tó ti ṣe in the last 3 years. I saw it, they did so well. Sínú ẹ̀dùn gan tó add 30 million to that capital. We're not thinking of things like that. I went to senior. We are not looking at what Olúbàdàn dì nípa àwọn nǹkan tó ti bàjẹ́ ń bàdàn. The industry that had collapsed. We are not looking at the airport tó ń ṣe by setting up a committee to look at it. We are not looking at effort tó Olúbàdàn ṣe láti resolve fact pé Olúdo mẹ́ta ló wà ní Ìdó. We are not looking at such things. Ẹnìkan gba ẹnìkan lọ́wọ́ by accident àbí kò gba ẹnìkan lọ́wọ́ is what the Yorùbás are promoting. And now let me add, so this Gen Z and Gen Z plus generation tó máa ń kàn sí media, sometimes it is good to show that you are well trained. Then Yorùbá kì í bú ọba. Láti rí ìdìkú ọba. And I can tell you, ó lè má mọ̀. Àwọn orí ajé kan bọ̀ tí wọn kì í bú, ó máa ní repercussion. And when the repercussion come, ó lè má sí social media mọ́. This I know. Àwọn orí kan gan tẹ wà tá kì í bú rárá. Àwọn kan wà téèyàn kì í ṣẹ̀. Nítorí pé Ọlọ́run wà pẹ̀lú wọn. Kí là ń pe ọba? Igbákejì òrìṣà. Kí ló òrìṣà gan? The concept of Yorùbá pẹ̀lú God ní pé Olódùmarè wà. That is God Almighty. You call him Yahweh, you call him El Shaddai or whatever. But àwọn Yorùbá believe pé Ọlọ́run yìí tóbi. Tí èèyàn ò lè máa bá sọ̀rọ̀. So they must have intercessors. There's some human beings that canonize. Ogun was a human being. Ọya was a human being. Ṣàngó was a human being. Like that. Bí àwọn Catholic ṣe máa ń canonize, wọ́n kàn canonize for turn them to little God. But wọ́n believe pé ọba torí ẹ bá lọ ka Yorùbá Paradise by J.A. Afọlábí Òjó or the Yorùbás by Professor Mabukuje, wọ́n believe pé ọba yẹn is a spiritual representative in that village. Òun ló fi jẹ́ pé gbogbo wọn bá ń rúbọ, wọ́n ń gbé tutù, wọ́n ń pe Ọlọ́run, òun náà gbélé lórí. So when you start insulting them, tó ń ṣe kàdíkàṣọ kábíyèsí, tó sọ kábíyèsí di obìnrin, ó máa lá lẹ́yìn. Let me beg you to stop it. And sometimes you don't achieve anything láti bú àwọn àgbàlagbà. I remember that there was one Dr. Obama. He was a lecturer in mass communication, was in
University Institute of Technology ni wọ́n ń pè lówájú University of Benin. Ó believe the only way tó lè fi di èèyàn láyé ni kó ń bú Awólọ́wọ̀. Ó mà bú Awólọ́wọ̀. Bàbá ò dá lóhùn. But when the repercussion came, he started sending people here and there to beg for apology. Gbogbo ẹ̀yìn you don't win an argument by abusing the elders. That is sometimes kò sí logic ní kẹtẹ́ ẹ̀ sọ. Lọ study logic of argument. Ẹ kàn reach conclusion. Ṣé Dr. Adébíyí èmi ẹ̀ máa ń disagree mi? Bẹ́ẹ̀ni. But he's still my brother. But he won't insult me and I will never insult him. Àwa ò tiẹ̀ lè ever insult àgbàlagbà. Àwa ò lè ever insult ìkábíyèsí. Àwa ò lè insult anybody in power. So I beg all of you listening to me. Don't enjoy abusing those in power. Àwọn ọba yẹn power ni wọ́n wo. So ẹ má jẹ́ ká create more problem now for them. Let us see how we shall unite them. Wọ́n fẹ́ fi kún. Essence nǹkan tí ọba wà fún náà ni pé kán develop. Yes. Mo ṣe sọ history wa is very peculiar. But I always like to say something about Ìbàdàn. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó ń jẹ́ baálé yẹn civilian line nìkan ló ń jẹ. Àwọn military line tó ń pè ní Balógun wọn ń jẹ Olúbàdàn báyìí. In fact, it took a lot of persuasion fún àwọn tó wà ní military line to accept láti máa jẹ Olúbàdàn because they thought their job was to defend. Nígbà tí àwọn Balógun line yẹn tó wá accept láti máa jẹ Olúbàdàn, which was, as I said, was about 1986. That was when they changed the title from Baale to Olúbàdàn. It might not be bearded crown, but that was when they started calling them Olúbàdàn, 1936. But like doctor said, Ìbàdàn was lucky. Torí àwọn òyìnbó Ọ̀yọ́ náà kọ́ lọ. Either as Governor Muloni or Governor Carter, Ọ̀yọ́ ni wọ́n kọ́ lọ before they moved to Ìbàdàn. And like I said in one of these programs, then Alaafin, ó máa ń pe Governor Carter my good friend, ọ̀rẹ́ mi dáadáa, everything ní pé má gbé kínní lọ sí Ìbàdàn. But for whatever reasons, I think the fact that Ìbàdàn belonged to every Yoruba man was one of the reasons tí kìí ẹ̀ fi kú lọ́yọ̀ọ́. Ṣùgbọ́n a sọ̀rọ̀ Lágelú sí. Nígbà tí wọ́n ka list of the first there was Balógun Ali Ìwó one, bí Ìwó ló ti wá. Àbí? Kábíyèsí gan lọ sórí ọdẹ Ògún láìpẹ́. Kábíyèsí Adé Lábíyì was his name now, was from Gbọ̀ngán. Even there is this Ìjẹ̀bú Ìlànà. Òdúlànà. Yes, Òdúdàdé. So ẹni pé torí pé gbogbo wa ní. So it was easier for the white man to think, if I want to bring all of these people together, let me put it in a place where all of them expanded. Yes. So Ìbàdàn became. And Ìbàdàn, because of the way it was founded, I've been hospitable to everybody. Àlejò, kò sálejò. Everybody had become ọmọ Ìbàdàn and so on and so forth. So my own appeal, kí àwọn ọba develop your territory, develop Yorùbá land. Yes. Ẹ jẹ́ ká outron gbogbo àwọn wọ̀nyí.
tá a bá jókòó lórí all this petty development ẹ lè cooperate now. Kábíyèsí Alaafin spent his time in Canada. He ought to have some connection. Kábíyèsí Olúbàdàn have been a businessman. When I met him, he was a businessman. He was not even a politician. He had become a senator. He had become a governor. He had built a network that all the other governors can link up and begin to take advantage of. Kábíyèsí Ṣọ̀ún was in US. You must have network. This is what we want to see. Kábíyèsí Olúgbọ́n is an accountant, chartered an accountant, who must have had connection with the major accounting bodies. How do we translate it to develop our area? Wípé ìlú kẹrẹ ní á pẹ́ lọ́wọ́ o, bàtà yẹn á pẹ́ lẹ́sẹ̀, ṣùgbọ́n tí ìlú bá wà ní o, nílùú tọ́jú àwọn ọmọdé wọn táwọn bá jẹun wọ́n lè jẹ́ o, àwọn jẹ́nsí tí mo sọ táwọn bá ríṣẹ́ wọ́n lè jẹ́ o. So let us make the Yorùbá language for all of us. Gbàgede ìmọ̀